bàbá bí ń bá yàn ìyá aláìmoore, Jésù bí ń bá yàn ìyá aláìmoore. Mo tún wọ July láyọ̀, ìlàjì àkọ́kọ́ ọdún yìí mo là á já nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà o, ogun ti gbà wọ́n kọ́ mi o. Àrà sán atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́ o gbogbo onígbàgbọ́ ayé. Ó yẹ ká dúpẹ́ àtúróṣù tuntun, ṣé kò yẹ ká dúpẹ́? Àìmọye tá a jọ ṣe happy new year tó ti kọjá lọ, èmi àti àánú la rí gbà. Ó yẹ ká ṣọpẹ́ torí pé àrà sán atẹ́gùn fẹ́ lẹ́lẹ́lẹ́, ìjìjà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́, ó dá mi sí èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi kò dẹ́ni ilẹ̀ o. Títí ayé ni wọ́n máa yàn ó Jésù. Mo yìn Olúwa, Olúwa dára o. La ẹnu rẹ kí o yìn Olúwa. Má kàn máa complain ṣá, má máa fojoojúmọ́ complain. Ronú ohun tó Olúwa ṣe fún ẹ àti gbogbo ohun tó tún máa ṣe ní ìyókù ọdún yìí. Ó máa dábìrà nínú ayé tèmi, ìwọ́n kọ́. La ẹnu rẹ kí o yìn Olúwa o. La ẹnu rẹ kí o yìn Olúwa o. Ẹ̀yin bàbá, Olúwa dára o. Ìwọ ló ṣe yìí Olúwa o. Agbára mi kọ́ o bàbá. Ìwọ ló ṣe yìí Olúwa o. Agbára mi kọ́ o bàbá. Ìwọ ló dá mi sí tilétilé mi. Agbára mi kọ́ o bàbá. Ìwọ ló ṣe yìí Olúwa o. Agbára mi kọ́ o bàbá. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, èmi wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, èmi wá yìn Olúwa o. Ogun mẹ́fà já o, bàbá mo dúpẹ́. Ogun mẹ́fà já o, wọ́n já mọ́ mi lẹ́sẹ̀. Nínú àkàsọ̀ méjìlá tó wà lọ́dún yìí o, ogun mẹ́fà já o, bàbá mo dúpẹ́. Kì máa ṣe pé mo dára tàbí pé mo mú àdúrà gbà. Àdúrà mélòó mo lè gbà? Àánú, àánú, àánú ni mo rí gbà o bàbá. Kì máa ṣe pé mo dára tàbí pé mo mú àwẹ̀ gbà. Àánú ni mo rí gbà. Àánú, ó ṣé Olúwa. Àánú Olúwa, àánú ni mo rí gbà o bàbá. Àánú ló sọ̀rọ̀, oore ọ̀fẹ́ ló sọ̀rọ̀. Àánú ló sọ̀rọ̀, oore ọ̀fẹ́ ló sọ̀rọ̀. Agbára mi màmá kọ́ o. Àánú ló sọ̀rọ̀, jẹ́ àjọ kọ́. Àánú ló sọ̀rọ̀, oore ọ̀fẹ́ ló sọ̀rọ̀. Àánú ló sọ̀rọ̀, oore ọ̀fẹ́ ló sọ̀rọ̀. Agbára mi màmá kọ́ o. Àánú ló sọ̀rọ̀. Àánú ni mo rí gbà o. Àánú ni mo rí gbà lọ́wọ́ Olúwa. Àánú ni mo rí gbà o. Èmi ò máa san jù ẹlẹgbẹ́ mi lọ. Ẹ ṣé mo rí àánú gbà o. Mo dúpẹ́ January, mo dúpẹ́ February, mo dúpẹ́ March, mo dúpẹ́ April, mo dúpẹ́ May, mo dúpẹ́ June, mo tún wọ July láyọ̀. Olúwa ẹ ṣé o, lórí ilé, lórí ẹbí, lórí ará, lórí ọkọ, lórí ọmọ, lórí ẹbí, lórí gbogbo àdáwọ́lé mi, lórí ìjáde, lórí ìwọlé, lórí sísùn, lórí jíjí, lórí jíjẹ, lórí mímu, lórí níná, lórí wíwò, lórí ìrìn àjò mi gbogbo. Mo dúpẹ́ pé mo rí àánú gbà o, torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà o. Àánú mo rí gbà o, àánú mo rí gbà o, àánú mo rí gbà o. Àánú ni o, àánú mo rí gbà, àánú mo rí gbà o, àánú mo rí gbà o. Àánú ni o, àánú mo rí gbà o. Àánú ni, àánú mo rí gbà. Màṣàkọ. Àánú ni lọ́wọ́ Jésù. Àánú ni, àánú mo rí gbà o.
àánú ni. Oṣù tèmi wọ̀ yìí oṣù ayọ̀ mi ni, kí ni wọ́n sọ? Oṣù àṣepé mi lélẹ̀, kò sí nǹkan téṣù lè ṣe sí. Oṣù yìí o, oṣù ayọ̀ mi ni. July yìí o, oṣù ayọ̀ mi ni. Lóṣù yìí èmi á ṣoríire. Yes. Oṣù yìí oṣù mi ni. Gbogbo ayé ẹ gbọ́. Oṣù tí mo wọ̀ yìí oṣù mi ni. Oṣù tí màá rẹ́rìn ayọ̀ Olúwa ti ṣe. Oṣù yìí oṣù mi ni o. Oṣù ayọ̀ mi wọlé wẹ́rẹ́. July ni wọ́n kọ sí lára. Oṣù ayọ̀ mi wọlé wẹ́rẹ́. July ni wọ́n kọ sí lára. Lóṣù yìí á dára fún mi. Àpèmọ́ra là ń pè tèmi dé má sọ. Oṣù yìí létí ń gbọ́ràn. Lóṣù yìí á dára fún mi. Lórúkọ Jésù. Lóṣù yìí á dára fún mi o. Èmi ò máa ní iṣẹ́ àṣetí o. Má ṣe rere lóṣù yìí. Wọ́n fi remi lé mi lọ́wọ́ o. Lójú àwọn ọ̀tá mi gbogbo. Má ṣe rere lóṣù yìí. Yes. Oṣù ayọ̀ oṣù máa jẹ́ fèmí àti ẹ lórúkọ Jésù. Ọlọ́run máa fi ire wá mi rí, á fi ire wá ẹ rí. A máa ṣọ̀gọ́gọ́ ire, ire máa ṣọ̀gọ́gọ́ wa. Bá wọ iwájú, tá bá wọ ẹ̀yìn, tá bá wọ̀ sí, tá bá wò sí, àárí agbára Ọlọ́run á sọ pá mi. Ó máa dára fún mi, á dára fún àwọn ọkọ wa, á dára fún àwọn ọmọ wa. Gbogbo àdáwọ́lé wa lóṣù yìí máa yọrí sí rere. A ò ní rí ìjọ tẹ̀mí pọ̀ nù. Ó jáde kò wọlé mọ́ kò ní jẹ́ tèmi àti ẹ̀. Ìdáwọ́lé wa gbogbo máa yọrí sí rere. A máa rí jẹ lóṣù, a máa rí mu, a máa rí wò, a máa rí inú, a máa rí lò. Mọ́tò tó ń so màlúù lọ kò ní gúnlẹ̀ sí mi àti ẹ̀. Kò ní gúnlẹ̀ sẹ́nu ọ̀nà wa. Wọn ò ní bábà tọ̀fọ̀ sẹ́nu ọ̀nà mi àti ẹ̀. Ibi tílẹ̀ ti ń béèrè fún ẹ̀jẹ̀. A ò ní gbàgbẹ́ kọjá. Ó jáde kò wọlé mọ́ kò ní jẹ́ tèmi àti ẹ̀. A ní bó lórí burúkú wọkọ̀ pé wọn ò ní jí wa gbé, wọn ò ní jẹ́ wọn jí wa gbé. Ikú òjijì ò ní pa mí, kò ní pa ẹ, kò ní pa àwọn ọkọ wa, kò ní pa àwọn ọmọ wa, kò ní pa ẹbí àti ara wa. Ẹ̀jẹ̀ Jésù gbò wá. Wàá sọ tẹ́lẹ̀ sínú oṣù, wàá sọ pé oṣù July gbọ́ ọ̀rọ̀ Olúwa. Nínú ẹ̀ màá rí bá ti ṣe. Nínú ẹ̀ ọ̀nà mi á là sí rere. Màá rọ́nà gbégbà. Gbogbo bá dáwọ́lé ní òun máa yọrí sí rere. Màá rójú rere Ọlọ́run, màá rójú rere ènìyàn. Màá rí àánú àti ìrànlọ́gbà lọ́dọ̀ Ọlọ́run àti ẹni gbogbo. Gbogbo tí bá mórí lé ọ̀nà máa là ní. Gbogbo tí bá dáwọ́lé ó máa yọrí sáyọ̀. Gbogbo ojú tó bá rí mi wọ́n á yọ́nú sí mi, wọ́n á ṣe rere sí mi, wọ́n á tẹ́wọ́ gbà mí, wọ́n á bùkún fún mi, wọ́n á dá mi lọ́lá. Lóṣù yìí a ó ṣe ayé mi lógo ọ̀rà ọ̀tún. Etí mi á gbọ́re, ojú mi á ríre, ẹnu mi á sọ̀rọ̀ ayọ̀, ẹsẹ̀ mi á rìn mi wọnú ire lọ. Mi ò ní ṣe kò gẹ́bí. Ibi tí ilẹ̀ ti ń béèrè fún ẹ̀jẹ̀ mi ò ní gbàgbẹ́ kọjá, ọkọ mi ò ní gbàgbẹ́ kọjá, àwọn ọmọ mi ò ní gbàgbẹ́ kọjá, àwọn ẹbí mi ò ní gbàgbẹ́ kọjá. Bí kú ń lọ níwájú, a ò ní bá bó ń bọ̀ lẹ́yìn kò ní bá wa. Gbogbo àjálù tó máa jálù àwọn èèyàn ní oṣù a ò ní nípinnu ẹ̀. Ire ní tèmi lọ́jọ́ gbogbo nínú oṣù July 2026 July gbọ́ ọ̀rọ̀ Olúwa fi ire mi lé mi lọ́wọ́ báyìí. Mo pa láṣẹ ní ìdálábà. Gbogbo ire mi tó ń bẹ nínú ẹ̀yà kò lé mi lọ́wọ́, kò lé mi lọ́wọ́, kò lé mi lọ́wọ́ lórúkọ Jésù. Oṣù ayọ̀ ló máa jẹ́ fún mi. Oṣù ìlóyún ló máa jẹ́ fún mi. Oṣù yìí máa pàdé ọkọ mi. Oṣù yìí máa pàdé aya mi. Ṣé òun sọ tiẹ̀? Oṣù yìí mo ò ní ṣàìsàn, àìsàn ò ní ṣe mí, kò ní ṣe àwọn ẹbí mi, kò ní ṣe àwọn ọmọ mi kò ní ṣe ọkọ mi. A ò ní di ẹrù àròkà tán rù kiri. A ò ní rògbò ẹgbẹ́ dìgbàdìgbọ́dọ̀ síbítò òdìgbòdì. A ò ní rògbò ẹ̀ka wọlé rè fẹsẹ̀ jọlẹ̀. Wọn ò ní bábà tọ̀fọ̀ sẹ́ni ọ̀ní wa. Gbogbo tí mo kó wọnú oṣù tó mí tí ò mí, mi ò ní pàdánù kankan nù ẹ̀. Ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀, ayọ̀ ni màá fi làájá. Ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀, ayọ̀ ni mo fi bà làájá. Nínú oṣù yìí òhun èmi á yin bàbá lógo sọ bẹ́ẹ̀. Ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀, ayọ̀ ni mo fi làájá. Lóṣù tútù yìí èmi á kọrin hallelujah o. Wọ́n á fi ire mi lé mi lọ́wọ́ ní oṣù yìí. Wọ́n á fi ire mi lé mi lọ́wọ́ o. Lójú àwọn ọ̀tá mi gbogbo. Wọ́n á fi ire mi lé mi lọ́wọ́. Wọ́n á fi ire mi wá mi rí. Wọ́n á fi ire mi wá mi rí o. Lójú àwọn ọ̀tá mi gbogbo. Wọ́n á fi ire mi wá mi rí. Lóṣù yìí èmi àti a máa ṣe kòńgẹ́ ire. A máa wà níbi tí ó yẹ ká wà lákòókò tó àwọn níbẹ̀. Láti gba ire tó tọ́ sí wa, àwọn olórí ayọ̀ mọ́ máa wà ní àti ẹ̀rí. Wọ́n máa ṣe oore ayọ̀ fún wa, wọ́n á ṣe oore Olúwa fún wa. Gbogbo ire tọ́lọ́run ṣètò fún ọjọ́ kọ̀ọ̀kan nínú oṣù. Ìkọ̀kan náà ní tà sí èmi àti ẹ. A ò ní ṣorí burúkú àní kàgbákò. Ipa ayé ò ní káwọ́ orí wa nígbà bọ̀dé afọ ayé ò ní bà wá. Ogun ayé ò ní borí wa. Àṣàsí àrán sí èdè ẹ̀fọ́ kò ní nípa lórí èmi àti ẹni tí ò fayọ̀ mọ́lé wa kò ní fi ìbànújẹ́ mọ́lé wa. Lóṣù yìí èmi àti ẹ máa gba ròyìn ayọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n máa kí wa kó oríire, ọ̀rọ̀ wa máa dayọ̀. Ìpín wa máa yí padà sí rere. Gbogbo ọkàn tó fẹ́ lóyún ní àgbáyé gbọ́ lóṣù yìí inú rẹ̀ á gba ọmọ dúró. Gbogbo ọkàn tó fẹ́ pàdé ọkọ tó ń wọ́kọ tó ń wáyà wàá pàdé ọkọ ẹ̀ àti aya ẹ̀ lóṣù yìí. Gbogbo ọkàn tó ń wáṣẹ́ wàá rí iṣẹ́ aláyọ̀ lóṣù yìí. Ìwọ tó fẹ́ travel out ìwé yẹn máa bọ́ sí, visa yẹn máa bọ́ sí. Ìwọ tó fẹ́ gbàwé ìgbèlú lóṣù yìí wàá rí ìgbà. Ìwọ tó ń ṣe professional exam wàá pass lóṣù yìí. Gbogbo tèmi àti ẹ dáwọ́lé lóṣù á máa yọrí sí rere. Gbogbo ìbùkún tó wà ní oṣù ó máa jẹ́ tèmi tìrẹ. Bẹ́ẹ̀ ni olórí àyànmọ́ máa wá wa rí ìbùkún lọ́tùn lósì níwájú lẹ́yìn. Gbogbo ìkáwọ́ tí gbogbo tọ́lọ̀ ń ṣètò
fún ayé mi àti olóṣù kò ní dí tẹlòmíràn, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe pa ayé ò ní kà wá. Ọ̀rọ̀ èmi àti ẹ máa dayọ̀ lóṣù yìí, bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà lórúkọ Jésù Olúwa wa. Àmín. Káàbọ̀ sínú oṣù July, a kú oríire náà.